Ẹ káàárọ̀, àjírebí, àdẹ̀kú ọ̀sẹ̀ tuntun. Mo kí wa wípé Aje Olokun á fi lè wa ṣe bùgbé nínú ọ̀sẹ̀ tuntun tá a wà yìí. Àrítajé ṣe, àrí bá ti ṣe, àárọ̀ náà gbọgbà. Àwọn oníṣẹ́ ọwọ́, àwọn oníṣòwò, wọ́n á tàtẹ̀jẹrẹ ọjà. Àwọn oníṣẹ́ ìjọba, ọkọ ọba, àdá ọba kò ní kọ́ wọn lẹ́sẹ̀ o. Gbogbo tọ́kọ̀ wa ń fẹ́, òun ló máa tẹ̀ wá lọ́wọ́ o. Àánú Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Ìyanu Ọlọ́run á dẹ̀ ṣẹlẹ̀ lórí ayé wa. Bí a ṣe wá ń lọ káàkiri lónìí, mo gbà ládùúrà pé àní pàdé alákòóbá. Ẹ jẹ́ ká máa ní sùúrù fúnra wa. Ẹ jẹ́ ká dẹ̀ máa fi ìfẹ́ lò fúnra wa. Ẹ jẹ́ ká máa ṣe nǹkan ní ọ̀nà tó tọ́ àti ní ọ̀nà tó yẹ. Ìyanu á ṣẹlẹ̀ o. Tiyín ní tòótọ́, Àríkẹ́ ni mí.